bí ilé bá kanlé tí ọ̀dẹ̀dẹ̀ kan ọ̀dẹ̀dẹ̀ bí a ò bá fẹ́ ní bẹ́ẹ̀ a kì í tábẹ́rẹ́ ẹni a bá fẹ́ ní ga ju erin lọ lójú ẹni. ní ìgbà láéláé tí kò tí ì sí àwọn àdírẹ́sì ilé tàbí ká kọ́lé ká mọ odi yìí ká wá gbélẹ̀kùn gbàǹgbà ká gbé ẹnu ọ̀nà. ìlú kan wà ńgbà náà tó jẹ́ pé gbogbo àwọn ilé tí wọ́n kọ́ sílùú yìí gbogbo rẹ̀ kò sí èyí tó jìnnà síra ń bẹ̀. gbogbo ilé tí ń bẹ lù yìí ló fọwọ́ kan wọ́ tó sì jẹ́ pé wọn à ṣe bẹ́ẹ̀ jìnnà síra wọn. béèyàn bá ti ṣílẹ̀kùn agboolé kan yóò tún bọ́ ságboolé míì ni. kódà béèyàn bá wà nù yàrá tiẹ̀ lágboolé tiwọn yóò fẹ́ẹ́ lè máa gbọ́ bí ẹlòmíì lágboolé tó ti ṣe ń mí sókè mí sódò. ẹ wò ó yóò tún fẹ́ẹ́ lè máa gbóòórùn ọbẹ̀ tí wọ́n bá ń sè. èèyàn lè gbanú agboolé kan dé kejì láì tiẹ̀ tí ìdójú òpópónà gbogbo wọn ti wọnú ara. nígbà náà rèé ọkùnrin kan wá ń bẹ́ẹ̀ nù lóye orúkọ rẹ̀ a máa jẹ́ Kìídárin. ọ̀kan nínú àwọn agboolé tí mo wí lòun náà gbé. ọkùnrin yìí ó jẹ́ ọlọ́gbọ́n oníwà tútù tí kì í kóyan ọmọdé kéré. bẹ́ẹ̀ ni ìrágbà fín a máa ṣèrànwọ́ fáwọn èèyàn. bó bá ní kápá àti ṣe bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀ bí ọkùnrin yìí bá yọ ságbo níbi táwọn èèyàn ti péjọ oníkálukú ó máa yọ ẹsẹ̀ ní kọ̀ọ̀kan mọ̀ ní. báwọn àgbààgbà lò bí wọ́n bá péjọ tí à ń sọ̀rọ̀ bóun náà bá dá ṣe ni gbogbo èèyàn ó dákẹ́ lọ gbárí tí wọn ò sì ní rí ti ẹ̀rù. bí wọ́n bá ń pín nǹkan láàrin agboolé bá ti kù dẹ̀dẹ̀ kó dẹnu ọ̀nà ọkùnrin yìí ni wọ́n sọ pé tán. kódà bí wọ́n bá ń ṣètò ọdún òbílẹ̀ tí à ń kórúkọ àwọn èèyàn tí ó kópa jọ wọn èé forúkọ ọkùnrin yìí sí i tàbí kí wọ́n yọ dànù. bó tiẹ̀ jẹ́ pé ibi tọkùnrin yìí ń gbé àárín gbùngbùn àwọn agboolé yìí mọ̀ ni. ṣùgbọ́n nílùú ìbákan náà lódì kejì odò tó ṣe bẹ́ẹ̀ jìnnà díẹ̀ sílùú yìí ọkùnrin kan ń gbé bẹ́ẹ̀ orúkọ tí a máa jẹ́ ẹni afẹ́. ìwọ̀nba ojú ní máa rí ẹni afẹ́ lójúmọ́. kódà àwọn èèyàn tó dáa mọ̀ kòrókòró wọn ò tó nǹkan. síbẹ̀ bí wọ́n bá dárúkọ rẹ̀ ń ṣe làwọn èèyàn ó máa gbóṣùbà rabandẹ̀ fún tínú wọn ó sì máa dùn bí wọ́n kàn dárúkọ rẹ̀ lásán. gbogbo bí wọ́n ti ń ṣe yìí náà ni Kìídárin ṣàkíyèsí. ṣé ẹ wá rí lọ́dún kan àjàkálẹ̀ àrùn kan bẹ́ẹ̀lẹ̀ láàrin agboolé yìí. lèèyàn bá nílò ẹni àpọ́nlé kan tó lè bá wọn gbé àwọn ètò lọ síbi ìgboro ìlú tí gbogbo nǹkan ó fi tùbà tí ó fi tùṣẹ́ padà. ni Kìídárin bá dìde náà ó lóun ó gbé ó ní gbogbo ohun tí wọ́n bá nílò pátá. ó ní gbàgádà nílẹ̀kùn mi sílẹ̀ ó ní ẹ̀jẹ̀ ń ṣe. síbẹ̀ wọ́n kọ̀ pàkọ́ sí ni kò sẹ́nì kankan tó dá a lóhùn. lẹ́nìkan lára wọn bá dábàá kí wọ́n lo ẹni afẹ́. ojú ẹsẹ̀ ń gbogbo wọn ti gbà wọlé. Kìídárin bá fẹ́ fẹ̀hónú hàn. kíá ẹni tí í ṣe baálé agboolé yìí ló bá fi ọ̀pá rẹ̀ sọlẹ̀ kú. kò wé nǹkan kan. ṣùgbọ́n àwọn èèyàn ti mọ̀ pé ẹni afẹ́ ni wọ́n lò. ló rán àwọn ẹlẹ́bẹ̀ lọ pe ẹni afẹ́ lókè odò. tí wọ́n sì ké káàbọ̀ tìlù ti fún. ó bá wọn gbé ètùtù yìí. nígbò ó gbé tán ìlú wọn tùbà ó tùṣẹ́. tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní dáwọ́ dùnú tí wọ́n ń dá ẹ̀bùn jọ fún. lẹ́yìn èyí wọ́n ní Kìídárin bá dájókòó nú àgbàlá rẹ̀ ó ń ronú.